Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọ ẹ bá mi pè já. Dókítà èdè Yorùbá mo tún ti dé pẹ̀lú àwọn òwe ìjìnlẹ̀ òwe Yorùbá tó wúlò fún ojoojúmọ́, ó wúlò fún wa. Ẹ jẹ́ ká wo òwe yìí. Àgbàlagbà tó ń bọ́mọdé yodì, ìdọ̀bálẹ̀ rẹ̀ ló ń dínkù. Àgbàlagbà tó bá ti di ọmọdé sínú, ìdọ̀bálẹ̀ rẹ̀ ó ti dínkù. Ẹ jẹ́ ká sáré wo ìtumọ̀ rẹ̀ ní fẹ́rẹ́fẹ́. Ẹ mọ̀ pé lára ẹ̀tọ́ tàbí ojúṣe tó yẹ kọ́mọdé fún àgbàlagbà, ìyẹn ọmọkùnrin, ó ní kó dọ̀bálẹ̀, kó kí ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́, kó dọ̀bálẹ̀. Ṣùgbọ́n nígbà tí àgbàlagbà bá ti wá ní ìkùnsínú sí ọmọdé tàbí tí kò fira rẹ̀ sí ipò àgbàlagbà, ẹ mọ̀ pé ọmọdé bẹ́ẹ̀ kò ní rí àgbà náà kó bọ̀wọ̀ fún mọ́, kò tiẹ̀ ní dọ̀bálẹ̀. Àgbà lè máa gba bí ìbọ̀, kọ́mọdé ó ṣe kíni, kó gba bí jáde. Èyí wá ń sọ fún wa wípé ipò àgbà ló yẹ ká máa bá àgbà. Tí ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ láàrin àwa àtẹni tá mọ̀ pé a jùlọ, tàbí tí ipò rẹ̀ ó lọ sílẹ̀ sí tiwa, ó yẹ ká fi ọgbọ́n àgbà ká fi gbé e kó má bàa dín iyì wa kù. Jẹ́tẹ̀ rí òde tá a wà yí òde òní àti àwọn ọmọdé òde òní, wọ́n bẹ̀sù wọ́n bẹ̀gbà. Tọ́rọ̀ bá ti wá di báyìí, àgbà ẹ fi sùúrù ṣe é kí ọ̀wọ̀ yín kó má bàa dínkù lẹ́nu wọn, torí pé àgbàlagbà tó bá ń bọ́mọdé yodì, ìdọ̀bálẹ̀ rẹ̀ òun ló ń dínkù.